Ibi tí ẹ̀ ń wò yìí ni gbàgede ọjà Odò-òyì ní òpópónà márosẹ̀ nílùú Ìwó, níbi tí àwọn ẹ̀rọ katakata tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wó àwọn ààyè tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti fẹ́ ṣe ọ̀nà alábala méjì ní Ìwó. Kíní ẹ̀rọ ọ̀hún tí ń wólé tí ń wó gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò. Báyìí ni àwọn èèyàn ṣe péjú pésẹ̀ tí wọ́n wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀rọ náà lẹ̀ ń wò, ẹ̀rọ katakata. Bóyá oníkálukú ṣe ń túgbá tí ń tú àwò lẹ̀ ń wò. Àwọn ìsọ̀ tẹ́ ń wò ní ìsọ̀ àwọn aláṣọ tí wọ́n wà ní ẹ̀bá ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ ibùdókọ̀ ìpínlẹ̀ Èkó, Ìbàdàn, nǹkan kan mọ́ra wọn. Rí pé àwọn onítajà wọ́n ti ń yẹ gbogbo àwọn ilẹ̀kùn tí wọ́n ṣe sí ilé ìtajà wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń tú àwọn òrùlé ilé ìtajà wọn pé kójú mọ́ ríbi gbogbo ara lè gbẹ. Wà á ní dáa kó jẹ́ pé nígbà tí wọ́n bá ń wólé, wọ́n wó gbogbo àwọn nǹkan àwọn táwọn fowó sí wọn wó mọ́. Ẹ rí bóyá kó wá sí ń kó ẹrù tiẹ̀ lọ́tùn lósì. Àwọn náà lẹ̀ ń wò, àwọn aláṣọ, àwọn ọlọ́jà yẹn ń tú àwọn nǹkan, wọ́n ń tú àwọn òrùlé ilé ìtajà wọn. Wọ́n ń kó lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ ni wọ́n ń kó àwọn ọjà wọn náà. Ó mọ̀ ṣe o. Lóòótọ́, kíní ìlera lóòótọ́, àmọ́ Yorùbá bọ̀ wọ́n ní títa ríro la kọlà. Tó bá délẹ̀ tán, tó bá jiná tán yí dọmọkùnrin. Àti bí èèyàn bá fẹ́ ṣoge yóò le, ṣùgbọ́n tí èèyàn bá parí oge tán, pípadà bá já sí dùn. Ibùdókọ̀ gáràjì, ibùdókọ̀ ìpínlẹ̀ Èkó lẹ̀ ń wò yìí o, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí tú òrùlé ibẹ̀ náà. Torí pé kọ́mọ̀ pé kíní ọ̀rọ̀ ká wọn náà mọ̀ débi pé gbogbo ohun tẹ́ ń wò tí wọ́n fi rí bí ẹsẹ̀ yóò ṣòfò. Ọkọ̀ tí ó ń wólé wó gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò yìí, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé lẹ̀ láti fẹ ojú ọ̀nà tí wọ́n fẹ́ ṣe. Ní báyìí, a bọ̀ sí abala ọ̀dọ̀ àwọn olùtajà àwọn ẹlẹ́ran. Ẹgbọ́n tí wọ́n sọ lórí ọ̀rọ̀ náà. Orúkọ tèmi ni Quadri ẹlẹ́ran lódòrì, táwọn ọmọ mi sí kó pé. A rí i pé gómìnà wa Ọlọ́run kò ní jẹ́ kó bàjẹ́. Bàbá dáadáa ni wọ́n, gómìnà dáadáa náà sì ni wọ́n. Wọ́n bá wa ṣe nǹkan tó dùn mọ́ wa nínú, torí èèyàn wa náà sì tún ni wọ́n. Nǹkan tó sì bá wa ṣe yìí, nǹkan tó dáa náà ni. Ọlọ́run sì ń jẹ́ kó bàjẹ́. Bí wọ́n ṣe wá bá a ṣe kánkànkàn tí òfin níbi pé tí ọmọ wọlé, torí nípa ọrọ̀ ajé táǹtà àtàwọn alátani aláṣọ ni tán wú ṣọ̀pù wọn. Bí wọ́n ṣe ní jẹ́ pé yóò mọ̀ ìdíkùn tí ọmọ jágùn lọ rẹ̀gẹ̀dẹ̀ tí ó fi máa pẹ́. So ẹ bá arọ gómìnà wa lẹ́yìn tí bá dára mọ́ kó lè bá tètè ṣe é ṣe kánkànkàn, torí èèyàn wa náà ni. 2026 bí wọ́n yára wà ń tẹ̀lé o, no shaking 4+4 lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kó wọ́n yé wọn. Gbogbo ẹlẹ́ran ló béèrè, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun kò sọmọ náà, ẹ jẹ́ kó yé wọn. Agogoro ni. Àwọn làwọn ń tẹ̀lé. Gómìnà wọn àti ìfún wa ní ilẹ̀ ń bọ̀ lórí rẹ̀. Bóyá bí àwọn kò wá lọ síbi kan ni láti jẹ́ pé láti lè máa ta ọjà àbí wọn kan, wọn ò tí ì sọ ọkàn lé lórí. Wọ́n ní kọ́tẹ́ ní fún gómìnà kí ni ṣe ìrànwọ́ ẹ̀bẹ̀ ni àbí. A ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà náà ni pé kí wọ́n wá nìkan tí wọ́n bá kó wa lọ, tí ó tẹ̀ wá lọ́rùn tó yẹ pé aláta tó súnmọ́dé aláta elépo tí wọ́n lè kó wa síbi kan náà, débi wípé a lè mọ ráyè ta ọjà wa níbẹ̀ tọ́wọ́ ajé tí ó fi mọ tí òfin ní le tí òfin ní jẹ́nira. Àdúrà pọ̀ ta lè fún àwọn ọba wa Olúwo, torí bàbá wa dáadáa ni. Àsìkò tó ṣe ẹ̀dí bẹ́ẹ̀ yìí, àsìkò tí ó dáa ni, tó jẹ́ pé eku kébi eku, ẹyẹ náà sì tó ń kébi ẹyẹ. Ìlọsíwájú náà yóò tó ń lọ nínú Ìwó. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá Olúwo Abdulrasheed ìlú àkọ́kọ́ ó wà. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àwa bá jọmọ lẹ́yìn wọn náà, àsìkò tó fẹ́ sí kíní, Ọlọ́run ká tó mọ̀ sí dáadáa. So bàbá Olúwo bàbá wa dáadáa ni, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àrọ̀ kọ́lọ̀ ní ojú owó ti bá ní sí kíákíá. Ọlọ́run ò ní jẹ́ ọ̀dẹ̀ tì. Jíjẹ mú wa kọ́lọ̀ mọ́ ẹ̀já sí nira.